kájọ lọ òwe ẹ̀sìn mi kájọ lọ òwà ilé aláìlá ẹ̀sìn mi kájọ lọ. ẹ̀sìn mi kájọ lọ òwe ẹ̀sìn mi kájọ lọ òwà ilé aláìlá ẹ̀sìn mi kájọ lọ. èrò wéré ará wéré bóde ẹ̀wá ó ràn wá mo fẹ́ lọ kéèyàn kan mi ní o èèyàn pàtàkì tí ń sọjọ́ bí lò ní mo fẹ́ lọ kí èèyàn tó fẹ́ mi fẹ́ retí bá fojoojúmọ́ kí kò lè wọ ọmọkùnrin rọ̀gbọ̀dọ̀ tó pupa tó sì ń gbọ̀nlẹ̀ tó tún wá ń dán akíkanjú ọkùnrin lójú ogun ní orí à ń lè bọ̀ lẹ́yìn jagunlabi lára wájú tálẹ́ni tí mo kó bẹ̀rẹ̀ fún olúwàfẹ́ mi mọ̀ ní o ọkọ̀ òye ní kẹ̀mẹ́fẹ́ wọ ni kéésì lọ́wọ́lọ́wọ́ mo ní tètè ẹ̀ bá ń jáun máma mi kàn ọmọ ní péré bàbá olúwàfẹ́ mi o múnú ti sọ pọ̀ ọdún láyé kórí jẹ́ kó ṣe mí lágbára ọlọ́run ọba ọdọọdún ní sápóruwé ọdọọdún lẹ́wà wà ọdọọdún làwọn máa rí ẹ lágbára ọlọ́run ọba kó dàgbà kó dògbò orí agbórákòrò tì gbé nílé ayé agbórákòrò ń tala àbàwọn kórí jẹ́ kó kókó tọ́ o kó dàgbà kó ní òun tẹ́gbẹ́ ni o kó má fọjọ́ ọlọ́jọ́ lọ nílé ayé o olúwàfẹ́ mi o gbéra ńlẹ̀ òtìdé kò ní sóní pálọ̀ bàbá tó bí ọlọ́run ọmọ gangan ìwọ lọmọ tó kún mo rékè ọjà ọmọ onílé rékè ọjà náà ni mò ń kí lọ́wọ́lọ́wọ́ ẹ̀yin lọ́mọ àtìlẹ́kọ̀ọ́ kan máa dùn bọ́ ọ̀rẹ́jà ọmọ àlùlù gbẹ́dẹ́gbẹ́dẹ́ bọ́tẹ̀jà nílé bàbá tó bí ọlọ́mọ ó kó jàjàjà kó jálù tó kú rí o ogun tó bá jalè bàbá tó bí yín lọ́mọ wọn máa fi sun kó jẹ nílé bàbá rẹ ọmọ onílé rékè ọjà náà ni mò ń kí lọ́wọ́lọ́wọ́ máa gbọ́ bí mo ṣe ti fẹ́ lọlé bàbá tó bí ọlọ́mọ gangan wọ́n lọ́mọ onírọ̀ tirọ̀ ọmọ onírọ̀ afẹ́jayẹja ọmọ onírọ̀ kò jà sọ́nà ń po kí ilé bàbá tó bí ọlọ́mọ gangan ọ̀yin lọ́mọ afẹ́jà dérú débẹ̀yìn lọ́mọ afẹ́yìn gòlù jẹja nílé bàbá rẹ̀ gangan olúwàfẹ́ mi o fọ́ọ̀kì o èèyàn tẹ́sí olú ọmọ lóṣòdì náà ni mò ń kí happy birthday to you o ìgbọ́dún láyé ọjọ́ kan mọ̀ ló mọ̀ jẹ́ o kórí jẹ́ kó sọ ọ̀pọ̀ ọdún nínú ayé o kó dàgbà kó dògbó nínú ọ̀la o kórí jẹ́ kó pẹ́ nílé ayé kórí jẹ́ kó gbójúran bàbá tó bí ọlọ́mọ lọ kórí jẹ́ kó gbójúran yeye tó bí ọlọ́mọ lọ ìgbọ́dún láyé ọjọ́ kan mọ̀ ló mọ̀ jẹ́ o happy birthday to you o. wọ́n bá wá pé ta ní nkọrin ewì látẹ̀ẹ̀kan àyànfẹ́ olódùmarè lèmi ń jẹ́ o ọmọ tápà lè ń pe ọmọ sí ìlú làló mo tètè mọ̀ pé ọlọ́jà ń dè ṣe o ìwòye àná ni mo rọ́lọ́pọ̀dà tó fèsì àná wò dákú jẹ́ ìmọ̀